wait for wí ìyẹ̀wù wẹ́ẹ̀rẹ́ akókó fi ìyẹ̀rẹ̀ wú ayé mi máa dúró bí mo ṣe kọ́ wọn náà sẹ̀yọ́ lọ́yìn àbí ó sàn bẹ́ẹ̀ ó pò rúùmù ó pò ó sàn adá ìdọ̀bẹ̀rẹ̀ kíláàsì tó níbẹ̀ ṣáà ti ṣe tán ó yá o English and Lelújí àfọ̀bẹ́ o English and Lelújí come ká wá go ká lọ what kí where kí bẹ́ẹ̀ sorry lẹ́ẹ̀ don't cry máì san arm aka leg ọ̀sẹ̀ patella ukọ̀ọ̀kọ̀ anus òmùṣán mortal òìṣẹ́ pestle ọmọ iṣẹ́ broom ọ̀rọ̀ balloon fọ́ndùgbẹ̀ dirt ìyàrá makeup ṣùkúṣùkú zebra gbogbo oko monkey òòrè rags ìjẹ̀lẹ̀bútẹ́ underwear yẹ̀rì o múnèrò fi tó bá dé kíláàsì yẹ wá ẹ̀mí tún ní bí èéfín mọ́ǹkì dáa tún fi ìjímèrè ọ̀pá mo máa lu ọ nínú o ó yá àkó o àwọn akalọ ilé wọn o tíṣà mi ní ṣùkú èkó mi dáadáa tíṣà bó ṣe ó dàbọ̀.